Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ ní ògbóǹtarìgì ọdẹ kan pẹ̀lú mi lónìí. Ẹ jọ̀ọ́ kí lorúkọ yín, ẹ dárúkọ yín fáráalé. Èmi ni ọmọ Ògúndáre tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀rìn Ìjẹ̀ṣà, ọmọ Atóbálò Olúwaṣògo. Ògbóǹtarìgì nínú iṣẹ́ ọdẹ, ká ṣiṣẹ́ ọdẹ ká dẹgbó. Iṣẹ́ yìí ẹ ní iṣẹ́ tẹ bá ń lé ni. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ bàbá tèmi ni. Bàbá mi ṣiṣẹ́ títí ó ṣọdẹ títí bàbá mi pẹkùn. Ọjọ́ karùn-ún tí bàbá mi lọ sóko ọdẹ ló tó pẹkùn wá sílé. Ẹkùn. Ṣé ẹ rántí tíṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀? Bó ṣe ṣẹlẹ̀ ó lágbára gan, nítorí pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí máa ṣẹlẹ̀ a ti sọ̀rọ̀ ìtínú àgbà pé bàbá wa ti kú sóko. Ọjọ́ tó dé tó kọrin ọdẹ dé sílé, orú orin tó kọ níjọ́ yẹn mo rántí. Ǹjẹ́ lè bọ́ wọn létí? Bàbá mi ń bọ̀, ó sọ pé òṣèré ò abẹ̀yọ̀ tábà ọdẹ, òṣèré ò abẹ̀yọ̀ tábà ọdẹ, òṣèré ò abẹ̀. Ó ní àwa ní aṣògún, ó ní ẹran kú, aṣògún ó ní ẹran kú. Àwa ní ẹran kú, a ní ènìyàn yè. Ó ní ká lọ pe àbúrò ń wá. Ó ní àbúrò ẹ̀ wo la fẹ́, ó ní ká lọ pe Kúpọ̀ Oníyì wá. Kúpọ̀ Oníyì yẹn òun ni last born mi bàbá ẹ̀. Ó ní ká lọ pè wá. Àwọn ni wọ́n lọ sóko lọ́jọ́ yẹn. Ó ní òun ló lè ṣiṣẹ́ yìí. Wọn dẹ̀ kì í kun ẹkùn lọ́sàn-án. Wọn kì í kun ẹkùn lọ́sàn-án torí eṣinṣin ò gbọdọ̀ bà lórí ẹ̀ kó lọ bà lórí anything. Bàbá mi láti sọ pé kẹ́nikẹ́ni nínú wa ká padà sílé ká má tẹ̀lé lọ. Nígbà tó wá di òru tó wá parí iṣẹ́ tán, nígbà ìdájí ọjọ́ kejì wọ́n ṣìpà fún ẹkùn yẹn, wọ́n sì gbé lérí báyìí ni, tí wọ́n gbé jó káàkiri, tí gbogbo àwọn ọlọ́dẹ tí wọ́n dúró tì í, tí wọ́n gbé jó káàkiri ìlú. Gbogbo àwọn ọlọ́dẹ tó wà ní sọ̀rádìsì ọ̀dọ̀ wa, dé Ẹ̀fọ̀n Aláàyè, dé Ìpẹ̀tù Ìjẹ̀ṣà, dé Ẹ̀rìnmọ̀, dé Iléṣà, gbogbo wọn ló pẹ́sẹ̀ntì ń bẹ̀ pátá tí wọ́n wá ṣìpà fún ẹkùn yẹn. Bọ́lá ṣe ṣìpà fún ẹkùn yẹn tán, the only thing tó kan bàbá mi tó jẹ́ nǹkan kan ṣoṣo tó kan bàbá mi bẹ́ẹ̀ òun ni orí ẹ̀. Tó jẹ́ bí orí ẹkùn. Orí yẹn kò sì lè jẹ́, ṣùgbọ́n máa tọ́jú ẹ̀ ni. Ìgbà yẹn a sì kéré, wọ́n ṣàwá tọ́jú orí yẹn sílé, wọ́n ṣe tọ́jú orí yẹn sílé. Odidi ọjọ́ méje ni àwọn ọlọ́dẹ fi ń lùlù níwájú ilé wa. Láràárọ̀ tí ilẹ̀ bá ti mọ́, odidi ọjọ́ méje lọ́ fi ń lùlù àgẹ̀rẹ̀ nílé wa títí tí ọjọ́ méje fi pé tó fi kó àgẹ̀rẹ̀ yẹn lọ. Tó bá yẹ ti dín lùlù àgẹ̀rẹ̀ yẹn, a máa dín àkàrà, a máa ṣe oúnjẹ fún wọn. Gbogbo ilé nítorí pé wọ́n pa ẹkùn. Torí pé ó pa ẹkùn. Ṣùgbọ́n torí pé òun dẹ̀rẹ́ ẹnìyàn kan tó bá ti pẹkùn láyé tó bá jẹ́ ọlọ́dẹ, ògbójú ọdẹ tó bá ti pẹkùn, tó bá pẹran kò gbọdọ̀ tá mọ́. Kó bá pẹran kò gbọdọ̀ jẹran ọjọ́ kejì mọ́. Ohun tó bá ti jẹ nínú ẹ̀ lénìí òun ni tiẹ̀. Torí pé ẹkùn kì í jẹran kàsí o. Gbogbo ohunkóhun tó o bá ti pa, bó ṣe ẹtu 10 ló bá pa lénìí, bó bá ṣe pé ẹsẹ̀ ẹ̀ ló bá ti jẹ òun ni tiẹ̀ o. O tún gbọdọ̀ jẹ nínú ẹ̀ ọjọ́ kejì. Ó yá, ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Kí ni àwọn ìrírí tẹ́ ẹ ti rí nínú pé ẹ lọ sóko ọdẹ? Ṣé ìrírí kan tiẹ̀ wà gbòógì tó jẹ́ pé yín fúnra yín tó jẹ́ ìrírí tí? Wọ́n sọ pé tọ́dẹ bá ròṣà tó bá ròṣẹ́ tọ́dẹ bá pẹran kò ní fẹ́ ní kankan jẹ. Ọ̀tọ̀ lògún tó pò lódò apòmùwẹ̀. Méje nìrè méje lògún, ògún alára jajá tó lúre àgbàgbò. Ògún kọ̀rọ̀ àgbàgbé tó ní pálápàlà àgbè kuru funfun. Ògún gbẹ̀nà òjèjì ní mu. Tí ẹrógun aláṣẹ èsì tẹ́ rí wọn kì í jiná wọn kì í jẹ èkuru kójú bá ti mọ wọn kàn gbẹ́nu tì bí ìbọn ni. Ògún ò ní gbàjámọ̀ òjèjì ní mu. Ṣé rí gbogbo nǹkan tí a máa ń rí lóko? Ẹ bá jókòó bá mi. Tó sọ pé tọ́dẹ bá ròyà tó bá ròṣẹ́ tó bá pẹran kò ní fún yàn jẹ. Ó lágbára gan. Ṣé rí ẹlòmíì á wà lóko, ibẹ̀ ló ti máa ń rí àwọn ọ̀yà lójoojúmọ́. Ó lè dúró dè wọ́n lọ́jọ́ mẹ́ta kó máa rí wọn. Á lè dẹ̀gùn, tó bá dẹ̀gùn ó lè dẹ̀gùn fún ọjọ́ méjì, tó bá lè dẹ̀gùn fún ọjọ́ méjì yẹn
wọ́n á máa retí pé wọ́n ń bọ̀ àbí. Ṣé wọ́n ní abiyamọ ṣòro ṣe? Wọ́n ní ta ló fẹ́ bímọ ẹ̀ kó ń fẹ́ òun pàjẹ́. Ṣùgbọ́n èèyàn tó bá yìnbọn tó pọmọ ọlọ́mọ, ṣé kò ní ṣètùtù kan má pọmọ tòun? Ìdí rèé kó fi jẹ́ pé tó bá dàsìkò kan tí ọlọ́dẹ bá kú, tó bá jẹ́ ògbójú ọdẹ, wọ́n gbọ́dọ̀ ṣípà fún. Tó bá dẹ̀ máa ṣípà, ó lágbára gan. Kí ni ìtumọ̀ pé wọ́n ṣípà fún ọdẹ? Kò ṣe rí ọlọ́dẹ tí ó bá jẹ́ ọlọ́dẹ gidi tó dẹ̀ ń pẹran tó dẹ̀ ti dé stage pé ó ti dàgbàlagbà ọdẹ tí ò kì í jẹun ọjọ́ kejì, wọ́n á ṣípà fún. Nígbà tí wọ́n máa ṣípà fún, wọ́n á yá èrè ẹ̀. Tó máa yá èrè ẹ̀ nínú àwọn ẹ̀wù tó ń wọ̀n lé, wọ́n á tọ́jú ẹ̀. Ọjọ́ tó bá máa ṣípà yẹn, èrè ẹ̀ tó bá yá yẹn, wọ́n wá wọ aṣọ yẹn sí lọ́rùn. Wọ́n wá lọ di àwọn ẹrù, gbogbo àwọn orí ẹran tó ń pa tó wà nílé, wọ́n á kó wọn jọ. Tó bá ti kó wọn jọ tán, wọ́n á kó sí ní àpò kan. Wọ́n á kó ewé tábà tó máa ń fi mu sìgá yìí, wọ́n á kó. Tó bá ti kó tán, wọ́n á kó sínú àpò kan. Wọ́n wá lọ ṣẹ́ àwọn ibi igi, wọ́n wá ṣẹ́ àwọn bí igi. Wọ́n wá lọ ṣẹ́ wọn jọ. Wọ́n wá da iná yẹn. Tó bá ti da iná yẹn níbi tó máa da iná yẹn sí, wọ́n á da iná yẹn sọ́nà mẹ́ta. Tó bá ti da iná yẹn sọ́nà mẹ́ta, wọ́n á fi iná sí. Tó bá ti fi iná sí, wọ́n wá gbé ẹrù yẹn, àwọn méje á gbé. Ṣùgbọ́n eléyìí tó bá jẹ́ àbígbẹ̀yìn ọkùnrin ẹ̀, ọmọkùnrin ẹ̀, òun ló máa gbé èrè ẹ̀. Tí ẹ bá ti gbé èrè ẹ̀, ọlọ́dẹ kan ti máa dúró. Ọlọ́dẹ tó bá dúró yẹn, òun náà ni àgbà ọdẹ. Wọ́n máa ń pè yẹn ní ọ̀dọ̀ wa, wọ́n máa ń pè ní olùsápè. Olùsápè ọdẹ yẹn, òun ló máa dúró gẹ́gẹ́ bí òun àti olúkòsì. Tó bá ti dúró, wọ́n á ti dé ibi tí wọ́n bá ti ń gbẹ́rù yẹn lọ, wọ́n máa ń kọrin kan. Wọ́n ní òṣèré ò abẹ̀yọ tábà ọdẹ, òṣèré ò abẹ̀yọ tábà ọdẹ, òṣèré ò abẹ̀yọ tábà ọdẹ, òṣèré ò abẹ̀yọ tábà ọdẹ. Nígbà tí wọ́n bá kọrin yẹn dé ibi tí wọ́n máa gbé èrè ẹ̀ sí lọ́nà oko, ibi tó ti máa ń dẹ̀gbẹ́ ní oríta mẹ́ta ibẹ̀, wọ́n máa gbé èrè yẹn síbẹ̀ tán, olúkòsì ló máa pè é. Tó olúkòsì bá pè é, á pè é lẹ́ẹ̀kínní. Tó bá pè é lẹ́ẹ̀kínní, tí ò bá jẹ́, á pè é lẹ́ẹ̀kejì. Tó bá pè é lẹ́ẹ̀kẹta, tó bá ti jẹ́, oníkálukú gbọ́dọ̀ fẹsẹ̀fẹ̀. Wọ́n á wá yin ìbọn méje. Torí pé ìbọn tó máa ń yìn sẹ́ranko, tó máa ń fi pẹranko, tó máa ń gbaṣọ lọ́rùn ẹranko yẹn, ó gbọ́dọ̀ gbaṣọ lọ́rùn ẹ̀. Aṣọ tó wà lọ́rùn ẹ̀ yẹn, ó gbọ́dọ̀ jóná. Jíjóná yẹn, ṣé náà yẹn á kọ̀ déédéé bẹ́lẹ̀ ni? Ìbọn yẹn ló máa fa iná yẹn. Àwọn ìbọn tó máa yìn yẹn, òun ló máa fa iná yẹn tí aṣọ yẹn á fi jóná. Tí aṣọ yẹn bá ti jóná pátápátá. A tiẹ̀ máa ń gbọ́ àwọn oríṣiríṣi ìtàn kan. Everybody á máa lọlé. Ẹja fàmì yẹn lẹ̀. A máa ń gbọ́ oríṣiríṣi ìtàn kan. A máa gbọ́ pé ìgbà míì ọdẹ lè lóko ọdẹ kọ́ bá ń jọ̀nù pàdé, àbí kọ́ pàdé ẹran kó jẹ́ pé ẹran yẹn wọ́n á ní irú ẹran yẹn ò ṣe é pa. Sóòótọ́ ni? Ṣé irú àwọn ìrírí yẹn ṣó máa ń ṣẹlẹ̀? Ẹ ṣé, òun mo sọ fún yín pé ọlọ́dẹ tó bá lọ sóko, tó bá ròyà, tó bá ròṣẹ́, tó bá pẹran, kò ní fún yàn jẹ. Nítorí pé iṣẹ́ ọdẹ ṣòro ṣe. Kò séèyàn kan láyé yìí tó máa sọ wípé òun lọ sóko ọdẹ, òun dé. Tó bá jẹ́ ọlọ́dẹ gidi, tí ì bá ṣe ọ̀dájú èèyàn, wá fún ẹlẹ́ran yóò tíra yìí. Ẹ dá mi lóhùn, ṣáwọn àwọn ìrírí yẹn ṣó wà pé èèyàn ń lọ sóko ọdẹ, èèyàn ó bá jọ̀nù pàdé? Bẹ́ẹ̀ni. Ṣé rí lórí àwọn àǹjọ̀nú yẹn? Bẹ́ẹ̀ni. Nígbà míì, ọjọ́ míì tá a jẹ́ pé a máa dé oko báyìí, tá a bá yìnbọn sí ẹtu míì, igi máa yọjú, which is ìrókò. Tí ìrókò bá yọjú sí wa pé a pa ọmọ òun, tá a bá yẹ̀ débẹ̀, àní bá ẹran yẹn lẹ̀.
ó jẹ́ pé ó tó bí ẹ̀mẹ́ta lóko nígbà yẹn tá a bá dé rẹ̀ báyìí a ti máa yìnbọn sẹ́ran o a ti máa pẹran o báyìí ṣe yìnbọn sẹ́ran tá a pẹran tá a gbà pé a ti pẹran àgbà tá a bá dé rẹ̀ báyìí òun á kàn yọjú ni a ti gbé ẹran. ẹni ìrókò àyọjú bẹ́ẹ̀ni ṣé igi yẹn gangan ni ó bá yín sọ̀rọ̀ ni. ó máa ṣílẹ̀kùn báyìí tó máa gbọ́ fín gbàgà tó bá ti ṣe fín gbàgà á gbé ẹran yẹn lẹ̀ á gbé wọlé á tún wá kú eré ẹ̀ níjọ́ kejì nílé pé wáì tí ó wá pa ọmọ òun. tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wá ṣẹlẹ̀ ṣé ó ní ètùtù kan àbí nǹkan kan tẹ́ ẹ máa ń ṣe. bẹ́ẹ̀ni a máa ń lọ bọ Ògún nígbà tá a bá bọ Ògún tá a bá dé ìdí Ògún tá a bá bọ Ògún àwọn tó wà nídìí Ògún wá sọ pé ká ṣe báyìí pé àwọn ètùtù báyìí tá a bá ti ṣe nígbà tá a bá dẹ̀ ṣe ètùtù yẹn tán fúnra ara ẹ̀ á wá mú wa lọ́rẹ̀ẹ́ ìyẹn ìrókò yẹn o nígbà tí ìrókò yẹn bá mú wa lọ́rẹ̀ẹ́ a máa wálé a máa béèrè wa à ń dẹ̀ ní mọ orí èèyàn tó jẹ́. a wá ní ìṣe èèyàn. ní àwòrán ènìyàn wọ́n ti wá láwòrán ènìyàn a béèrè wa a wá sọ pé kí ló dé lágbájá mi ò rí ẹ lóko lénìí kí ló dé tó o wá sóko lénìí wọ́n ní ìgbà tó jẹ́ pé mo yìnbọn sí ẹ̀tú lánàá nǹkan kan a ní kó wá síbẹ̀ lọ́la tó bá ti débẹ̀ alùwà mú díẹ̀ ṣe rí wọ́n ti so ẹtu mọ́lẹ̀ báyìí. fẹ́ẹ̀bẹ̀ sun ẹtu nídìí ìrókò tí wọ́n ti so mọ́lẹ̀ báyìí torí ẹtu àti àgbòrín ló máa ń sìn. ìrókò máa ń sìn ṣòwe kan wà ní Yorùbá tó bá irú nǹkan yẹn wí. ṣe rí gbogbo nǹkan láyé yìí wọ́n sọ wípé gbogbo ohunkóhun tí àgbòrín bá fọwọ́ kàn àbí tí ìrókò bá fọwọ́ tẹ̀ wọ́n ní tiẹ̀ ni ọ̀hún ohunkóhun tẹ́ bá ti bá lọ́dọ̀ ẹ̀ òun ló ní kò sí ohunkóhun tẹ́ ẹ lè ṣe lẹ́yìn wípé tẹ́ bá ti júbà ẹ̀ even ọjọ́ kọjọ́ tó bá lọ sóko gan tó bá lérò kankan lọ́kàn tó bá ti ṣe tiẹ̀ kó o yígbóyígbó látàárọ̀ tó bá ti dọ̀dọ̀ ẹ̀ á nà sí ẹ pé kó gbà á ní kó gbà ọjọ́ tí bàbá mi kú ṣe bí wọ́n wálé wọ́n á ṣojúṣe wọn wọ́n wá kí màmá mi ò sì mọrú ẹni tó wá kí òun àwa náà ò mọrú ẹni tó wá sílé nígbà tó di pé kinní wá ní a máa kú àsẹ̀yìndé o a máa ṣe kinní kan a ṣe kinní kan. ìyẹn àwọn ìrókò. bẹ́ẹ̀ ni a sì mọ orú èèyàn tó jẹ́. létà níjọ́ tó máa ṣe òkú bàbá mi odindi àgbòrín 3 ni wọ́n kó wá ìjọ ẹ̀ náà ṣe wá introduce ara wọn sí wa pé àwọn ni ẹni báyìí tí bàbá wa máa ń bá ṣe lóko pé àwọn ni ìrókò. wọ́n pe àwọn níròkò. wọ́n ní ibi báyìí làwọn wà òótọ́ ibi ẹsẹ̀ oko wa náà dẹ̀ wà ẹsẹ̀ oko wa náà wà. àyèfì. káwa ti ń bọ̀ a máa kan igi àkọmu kan a kan igi ọ̀bọ̀ a wà ẹ̀wọ̀n ìrókò yẹn wá dúró tira báyìí. ara ìṣe àti àṣà wa ni Ògún bíbọ kí ni àwọn bíi tẹ́lẹ̀bù ń pè ní benefit àwọn tá a rí ń bẹ̀ nínú pé à ń bógun. ẹ ṣe a máa ń kọrin kan tá a bá ti fẹ́ bọ̀gún a máa ń sọ pé Ògún tó lórí ìṣà ọdẹ o Ògún tó lórí ìṣà ọdẹ ọdẹ tó gun ò bá tó lórí ìṣà kò wí Ògún tó lórí ìṣà ọdẹ ṣe rí alágbẹ̀dẹ àti ọlọ́dẹ kò sí nǹkan kí nǹkan tó gbọ́dọ̀ ṣe wọ́n gbọ́dọ̀ máa bọ̀gún tó bá ń bọ Ògún bó ṣẹlẹ̀ kan lọ́dún wọ́n gbọ́dọ̀ máa bọ Ògún torí iṣẹ́ Ògún náà ń ṣe ọlọ́mọdé káríjà Ògún ṣe rí àṣìta ọlágbára gan tí wọn bá bọ Ògún lè kọjú ìjà sí wọn nítorí pé iṣẹ́ ẹ̀ ni wọ́n ń ṣe idà ẹ̀ ni wọ́n ń lò wọ́n dẹ̀ sọ wípé Ògún tó bá doyin kó má ta mí tó bá dodò kó má gbé mi lọ kó bá dògìdán Ògún dákun má pẹ̀rẹ̀ ìyá mi Olúgbìnrin wọ́n ní ọ̀tọ̀ lògún tó polódò àápòmùwẹ̀ wọ́n ní méje nìrè méje lògún Ògún alákájajá tolúrè àgbàgbò Ògún kọ̀rọ̀ àgbàgbé tó ní pálápàlà àgbè kuru funfun Ògún gbẹ̀nàgbẹ̀nà òjègì ní mu Ògún aláṣẹ ìsítẹ́ rí wọn kì í jiyàn wọn kì í jẹ kuru kójú bá ti mọ wọn àkàngbẹ́nu wọn ti bí ìbọn ni. Ògún wọn obìnrin bá lóyún àbòsí fọ́kọ rẹ̀ Ògún adájọ́ ó ṣe Ògún àgbè ọ oníṣẹmọ oníṣẹ ọkọ mọjúdẹ àìlá òkú àmínúrò ẹnu gbogbo ìjìnlẹ̀ ọ̀rọ̀.
a tiẹ̀ mọ̀ pé táwọn ọlọ́dẹ bá fẹ́ ṣeré wọ́n máa ń sùn jàlá ṣé wọ́n máa ń sùn ni. wọ́n máa ń sùn jàlá wọ́n á pọ̀ jàlá. ok ṣé kíkọ ni àbí sísun. wọ́n lédè Yorùbá ìjìnlẹ̀ wọn ni wọ́n sùn jàlá. ẹ tiẹ̀ dá wa lára yá. Ògún tó lórìṣà ọdẹ o Ògún tó lórìṣà ọdẹ Ògún tó lórìṣà ọdẹ Ògún tó lórìṣà ọdẹ ọdẹ tógun ò bá tó lórìṣà kò wí Ògún tó lórìṣà ó ṣe Ògún àgbèrò oníṣẹmọ níṣà ọkọ mọjúdẹ àìláòkú àmínúrò ẹnu gbogbo ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ògún kọ́ ọba doyin má ta mí kọ́ ọba dòdò mọ́ gbé mi lọ kọ́ ọba dògìdán Ògún dákun mọ́ pẹran ìyá mi olúgbẹ̀rin ọ̀tọ̀ lògún tí ń polódò àpòmù méje nìrè méje lògún mo sọ wípé Ògún alákájájá tolúrè àgbàgbò kàn bá fẹ́ bọ̀gún àpò ajá lògún gbà dandan ni. ọ̀nìyàn kan bá fà kọ́ bí ọmọ bí Ìdòwú Èkònà lóko ó béèrè lọ́yà mi ní kìjìpá kí mo fi ro òkú àmúbọ̀ ọdẹ mo torí kí mi níyì mọ yàrá gùtàn kalẹ̀ nísìn ọ̀rìjọ́ olúbikọ̀ láyà lọ́pẹ̀ràn mi jẹ́ a kì í fàkọ́ bí ọmọ bídò ọ̀nìyàn kan fàkọ́ bí ọmọ bídò Ìdòwú Èkònà lóko jẹ́jẹ́ jẹ́ káyé yẹmí Ògún jẹ́ káyé yẹmí òwe yẹ́yẹ́ ayé ayẹmí o yẹ́yẹ́ káyé yẹmí o yẹ́yẹ́ káyé yẹmí o yẹ́yẹ́ jẹ́ káyé yẹmí o yẹ́yẹ́ jẹ́ káyé yẹmí o ẹ wo ẹ ṣe wá àbára àbọ̀dọ́ mú tó kù. ó ṣeun bàbá mi mà ó ti tì mí sí ni màá bẹ́ẹ̀ rìn díẹ̀. ó dà. ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé ayé ọ̀hún gbà mẹ́lọ́mẹ́lọ́. kóbìnrin bá lóyún àbòsí fọ́kọ rẹ̀ Ògún adájọ́. kẹ́nìyàn kan bá bí kọ́ ọmọ ṣe tiẹ̀ kó lọ àpò olúwa rẹ̀. máa nìṣó pópó bó o bá jọmọ ọdẹ bó o jọmọ ọdẹ. nìṣó pópó bó o jọmọ ọdẹ bó o jọmọ ọdẹ nìṣó pópó. Bàmí ẹ wo ẹ fi jókòó ẹ fi kalẹ̀ sí ẹ má tí ì jẹ́ kí eré ọdẹ wàhálà ọjọ́ mùsùlùkùn rí jù báyìí lọ lórí ètò tèmi. Bàmí bàbá Ìjẹ̀ṣà náà ni àbí náà ni mo gbé wá sórí ètò lẹ́nìí wọ́n bá wa sọ̀rọ̀ lórí àwọn ìrírí tó ní ìdí iṣẹ́ ọdẹ bẹ́ẹ̀ ni wọ́n ní tọ́kùdé bá ro ìyà tó jẹ tó ròṣẹ́ tó ròyà tó jẹ tó bá pa ẹran kò ní fún èèyàn jẹ ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àwa láàmà wá ẹ̀yin láàmà bá ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ àṣà wa ìṣe wa kò ní dìbàjẹ́ ẹ ṣeun.